Tokuma listen as I will go my go. Tokuma mag for me, job I say, you gonna hear my say that one alone. Jo koti kunsi bai sala jo to ba ti ri be olohun na ni ko se ni na gan sori bai se ri de na nu wa de ma se nto dun won la pa kan tokunbo iwa ma se nto dun won la pa kan a de ma se nto dun mo won la pa kan ah bai se ri de gangan na niyan awon kan a pariwo on tami ye awon kan a ma jubilate bondumo won e ba se ri niyan oluwa tokunbo sore ni to ba debu e so pogbo tokunbo eni to ba debu e so pogbo eni to ba de ki e so pogba sori atawon to ki e to gan e ma se da won lohun because ibi ti warden lo ni ko gojo e si ibi ti warden lo ni ko gojo e sori to ba weyin o problem gan ni sori to ba de tun weyin o o lewu pupo kojo e si waju ma sere e lo sebi e kojo e si waju jo ma sere e lo olohun gan wa leyin e ma sere tun wa gbo awon eyan wa leyin e ma sere sori sori ore eyo kan to ni mini o daje egberun egberun ore egberun ota 100 lo ma se awa so fun e pe o ma awon agbagba 16 so pe ma se awon to laye bayi so pe ma se awon igun mere erin agbaye o ma ati gbe ede be na ma no going back so ti gbo ma sere what we be we be ma sere o de ti ri be na ma eni ba fo omo yo e ma se da won lo eni ba fi se yo e ma se da won sori eyan oni wa laye ki ti e ko ma ba wo ya wo gan bi won le re pe ti won ko gan iwo tokunbo bere lowo awon ta pe ti won se gbogbo e lo smooth irona pa wo so pe se gbogbo e lo smooth irona wo ko wo ko laye irona to ba fe wa pere aye tokunbo lowo train lowo ti London Germany Nigeria wo ti everywhere o ma nso pe ni so ni waju jo je ka lo be ni so ni waju eh wo mi leyin o ri ti reluwe ma nko sani o so pe wo ko laye so mo pe waka waka jo to ba di Merry Christmas ki gbogbo won pe e se gan eyin te n gan mi e se eyin te de n bu mi na gan e se eyin te de wa leyin mi e emi gangan bobo gba sibe gan e emi alaji gba sibe gan e emi fuji yoju han re o e se gan oropo lenu mi a e se gan tokunbo ma ba se lo tokunbo tokunbo jo abode rin e esabok ma ba se lo olohun lo mo e to se be jo tokunbo ma olohun lo pe e to se be jo tokunbo ma ba ba se lo endo tokunbo so fun won pe ma so wi pe orin odun tutun orin to mama ko lodun tutun fun gbogbo aye oníkàlùkù máa mú ti ẹ̀ níbẹ̀sẹ̀ ó ké sọ fún wọn pé ó yá so ti rẹ́dì tokunbo so ti rẹ́dì abọ́dẹrin so ti rẹ́dì hey iron lady so ti rẹ́dì jọ sọ fún wọn pé irẹ́ ọmọ o èmi ò mọ o sọ bẹ́ẹ̀ sọ pé èmi ò mọ o èmi ò mọ ok ọ̀gangan yes kẹ ọ̀gangan ye ibi tí sango máa pọ̀ tàmí sí èmi ò mọ o tó bá ti ń sọ bẹ́ẹ̀ wọ́n máa bẹ gbé wọ́n máa kọrin àdídùn sọ́lọ́run because ẹni tí bàbá bá bá sojú ẹ̀ ó yẹ kó dúpẹ́ a ti fẹ́ bọ́ sínú dẹ̀sẹ̀mbẹ̀sẹ̀ merry christmas sọ pé èmi ò mọ o èmi abọ́dẹ̀rìn èmi ò mọ èmi náà fújì yọjú náà èmi ò mọ gospel yọjú náà tù èmi ò mọ sọ pé ọ̀gangan ọ̀gangan yes kẹ́ ibi tí sango máa pọ̀ tàmí sí èmi ò mọ̀ good morning dublin. Tokunbo listen as I will go ma gbọ́
to kuma ma gbo mi joba ise ri gona yen ma se da won lohun jo ko ti kun si ba isara jo to ba ti ri be olohun na ni ko se ni na gan sori ba ise ri de na nu n wa de ma se n to dun won la pa kan to kun bo iwa ma se n to dun won la pa kan a de ma se n to dun mo won la pa kan ah ba ise ri de gogo na ni yen awon kan a pariwo o nta mi ye awon kan a ma jubilate pondun mo won e ba ise ri ni yen oluwa to kun bo sore ni to ba debu e so po gbo to kun bo eni to ba debu e so po gbo eni to ba de ki e so po gba sori atawon to ki e to gan e ma se da won lohun because ibi ti warden lo ni ko gojo e si ibi ti warden lo ni ko gojo e sori to ba weyin o problem gan ni sori to ba de tun weyin o olewu pupo kojo e si waju ma sere e lo sebi e kojo e si waju jo ma sere e lo olohun gan wa leyin e ma sere tun wa gbo awon eyan wa leyin e ma sere sori sori ore eyo kan to ni mini o daje egberun egberun ore egberun ota 100 lo ma se awa so fun e pe o ma awon agbagba 16 so pe ma se awon to laye bayi so pe ma se awon ibun mere erin agbaye o ma ati gbe ede be na ma no going back so ti gbo ma se re what will be ma se re o de ti ri be na ma eni ba fo omo yo e ma se da won lohun eni ba fi se yo e ma se da won sori eyan oni wa laye ki ti e ko ma ba wo ya wo go bi won le re pe ti won ko go iwo to kun bo bere lowo awon ta pe ti won go se gbogbo e lo smooth irona n pa wo so pe se gbogbo e lo smooth irona wo ko wo ko laye irona to ba fe wa pere aye to kun bo lowo train lowo ti London Germany Nigeria wo ti everywhere o ma n so pe niso niwaju jo je ka lo be niso niwaju eh wo mi leyin orin ti reluwe ma n ko sani o so pe wo ko laye so mo pe waka waka jo to ba di merry christmas ki gbogbo won pe e se gan eyin te n gan mi e se eyin te de n bu mi na gan e se eyin te de wa leyin mi e ebi gangan bobo gba sibe gan e emi alaji gba sibe gan e emi fuji yoju han re o e se gan oro po lenu mi a e se gan tokunbo ma ba se lo tokunbo tokunbo jo abodẹrin e esabo ma ba se lo olohun lo mo e to se e be jo tokunbo ma olohun lo pe e to se e be jo tokunbo ma ba se ma se lo endo tokunbo so fun won pe ma so wi pe orin odun tutun orin tun mama ko lodun tutun fun gbogbo aye oníkàlùkù mama mú ti ẹ níbẹ̀sẹ̀ ó ké sọ fún wọn pé ó yá so ti rẹ́dì tokunbo so ti rẹ́dì abọ́dẹrin so ti rẹ́dì iron lady so ti rẹ́dì jọ sọ fún wọn pé irẹ́ ọmọ o èmi ò mọ o sọ bẹ́ẹ̀ sọ pé èmi ò mọ o èmi ò mọ ok ọ̀gangan yes ké ọ̀gangan yes ibi tí sango ma pọ̀ ta mi sí èmi ò mọ o tó bá ti ń sọ bẹ́ẹ̀ wọ́n máa bẹ gbé wọ́n máa kọrin àdídùn sọ́lọ́run because ẹni tí bàbá bá sojú ẹ̀ ó yẹ kó dúpẹ́ a ti fẹ́ bọ́ sínú december ṣe merry christmas sọ pé èmi ò mọ o èmi abọ́dẹrin èmi ò mọ èmi náà fújì yọjú náà èmi ò mọ gospel yọjú náà two èmi ò mọ sọ pé ọ̀gangan ọ̀gangan yes ke ibi tí sango ma pọ̀ ta mi sí èmi ò mọ. Good morning Dublin. Tokunbo lis ten na ṣe n ri ko ma gbọ tokunbo ma gbọ mi jọba ise ri gan na yen ma se da won lohun
jo ko ti kun si ba isara jo to ba ti ri be olohun na ni ko se ni na gan sori ba se ri de na nu n wa de ma se n to dun won la pa kan to kun bo iwa ma se n to dun won la pa kan a de ma se n to dun mo won la pa kan ah ba se ri de gan gan na ni yen awon kan a pariwo on tami ye awon kan a ma jubilate bondun mo won e ba se ri niyan oluwa to kun bo sore ni to ba debu e so pogbo to kun bo eni to ba debu e so pogbo eni to ba de ki e so pogba sori atawon to ki e to gan e ma se da won lohun because ibi ti warden lo ni ko gojo e si ibi ti warden lo ni ko gojo e sori to ba weyin o problem gan ni sori to ba de tun weyin o olewu pupo kojo e si waju ma sere e lo sebi e kojo e si waju jo ma sere e lo olohun gan wa leyin e ma sere tun wa gbo awon eyan wa leyin e ma sere sori sori ore eyo kan to ni mini o daje egberun egberun ore egberun ota 100 lo ma se awa so fun e pe o ma awon agbagba 16 so pe ma se awon to laye bayi so pe ma se awon igun mere erin agbaye o ma ati gbe ede be na ma no going back so ti gbo ma se re what will be ma se re o de ti ri be na ma eni ba fo omo yo e ma se da won lohun eni ba fi se yo e ma se da won sori eyan oni wa laye ki ti e ko ma ba wo ya wo gan bi won le re pe ti won nko gan iwo to kun bo bere lowo awon ta pe ti won nko se gbogbo e lo smooth irona n pa wo so pe se gbogbo e lo smooth irona wo ko wo ko laye irona to ba fe wa pere aye to kun bo lowo train lowo ti London Germany Nigeria wo ti everywhere o ma n so pe ni so niwaju do je ka lo be ni so niwaju eh wo mi leyin ori ti reluwe ma n ko sani o so pe wo ko laye so mo pe waka waka jo to ba di merry christmas ki gbogbo won pe e se gan eyin te n gan mi e se eyin te de n bu mi na gan e se eyin te de wa leyin mi e ebi gangan bobo gba sibe gan e emi alaji gba sibe gan e emi fuji yoju ran re o e se gan oro po lenu mi a e se gan tokunbo ma se lo tokunbo tokunbo jo abodẹrin e esabo ma ba se lo olohun lo mo e to se e be jo tokunbo ma olohun lo pe e to se e be jo tokunbo ma ma ba se lo.